àṣírí ìdí tí ọlọ́lá jùlọ gómìnà adémọlá adélèké ti ìpínlẹ̀ ọ̀ṣun tí kò fi sí níbi ayẹyẹ tí ó wáyé níléèwé gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú ilé-ifẹ̀ ní ìpínlẹ̀ ọ̀ṣun ìyẹn iléèwé ọbáfẹ́mi awólọ́wọ̀ university OAU níbi tí wọ́n ti tí ìyàwó ààrẹ nàìjíríà tó jẹ́ obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí tó tún jẹ́ màmá fún gbogbo ọmọ nàìjíríà ìyẹn sẹ́nẹ́tọ̀ olúrẹ̀mí tinubu tó ti wá fi ẹ̀bùn ta iléèwé náà lọ́rẹ. Àṣírí ìdí tí Adeleke ò fi sí níbẹ̀ ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Ẹ rántí pé lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá yìí ó ní sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ó wá sílé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University láti wá fi gbàngàn ńlá kan èyí tí wọ́n pè ní Dream Center tí ó fi owó iyebíye tó fi kọ́ láti wá yọ̀ǹdẹ̀ kó fi ẹ̀bùn ẹ̀ ta iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University láti fi ta wọn lọ́rẹ. Nínú ọ̀rọ̀ sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ló jẹ́ kó di mọ̀ pé ilé náà tí wọ́n pè ní Dream Center yóò máa ran àwọn ọmọbìnrin lọ́wọ́ láti jẹ́ kí wọ́n di nǹkan pàtàkì tó fẹ́ dì láyé àti láti máa dáàbò bò wọ́n àti láti máa gbèjà wọn lórí gbogbo ìpèníjà tàbí ìdojúkọ tí wọ́n bá rí láyé. Tí sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu sì tún jẹ́ kó di mímọ̀ wípé àwòkọ́ṣe nínú fẹ́ jẹ́ fún gbogbo àwọn ọmọbìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn tó jẹ́ kí kóun fi ilé náà tó pè ní Dream Center kóun fi ta iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lọ́rẹ. Ṣùgbọ́n bí àwọn èèyàn pàtàkì bí wọ́n ṣe wá wà níbẹ̀ tó ìyẹn àwọn bíi Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ̀ kẹta àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba Bátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Níṣe ni àwọn èèyàn lérò wípé gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló yẹ kó jẹ́ olùgbàlejò tí yóò jáde wá pàdé sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ṣùgbọ́n tó jẹ́ pé gómìnà kò yọjú síbi ètò ọ̀hún. Nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń wádìí a gbọ́ pé gómìnà ó mọ̀ọ́mọ̀ sá fún ayẹyẹ náà ni. Àkọ́kọ́ a gbọ́ pé ó ti mọ̀ pé olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí òun àti ẹ̀ tí wọ́n yóò jọ fi takàngbọ̀n nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lóṣù kẹjọ ọdún yìí ìyẹn Aṣíwájú Bọ́lá Oyèbámíjí yóò wà níbẹ̀. Eléyìí sì ni wọ́n ní Adeleke ò fẹ́ káwọn jọ máa pàdé níbẹ̀. Bẹ́ẹ̀ la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Olúrẹ̀mí Tinubu àti Adeleke lọ́dún tó kọjá eléyìí tó jẹ́ kí Adeleke kó sá níbi ètò ọ̀hún. Ẹ rántí pé lọ́dún tó kọjá lásìkò tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ń fi sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu joyè yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà òun ni Olúrẹ̀mí Tinubu ni ló sọ fún Adeleke níbi tó ti ń kọrin kó tó sọ̀rọ̀ pé kó dáhùn kó má ṣe fi àsìkò ṣòfò tó sì jẹ́ pé níṣe ló kó àwọn ìwé tí Adeleke fẹ́ lò tó kó níwájú ẹ̀ tó fi agídí dín àsìkò tó yẹ kí Adeleke fi sọ̀rọ̀ tó fi dínkù èyí tó di ariwo ńlá táwọn kan sọ pé ó yẹ̀yẹ́ gómìnà Adeleke tá a sì gbọ́ pé nítorí eléyìí àti nítorí àwọn aṣíwájú Bọ́lá Oyèbámíjí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC tí wọn yóò kún bẹ́ẹ̀ ìní gómìnà ló fi rọra yẹ̀bá fún ètò ọ̀hún.